Bon, Patrice ti fún mi lé coupon báyìí. Patrice á dà fún ẹ. Pé mo lè ṣe James Bet yé nọ́sẹ̀ yé. Lónìí yé mo gbọ́dọ̀ James Bet yé ni. Omi egúsẹ́ nu jẹ́jẹ́ mọ́mọ́. Bàbá God máa fún ẹ lé kẹ́gì epo kan pẹ̀lú bàbá gbà. Dà sí mákòrò láì kí máa wà rọ́ọ̀ká lọ́rọ̀. Ẹ wo bí. Fún mi nẹ̀, omi ń ta James Bet lọ́wọ́. Ń ta James Bet lọ́wọ́, má nìyà. Ó fẹ́ bọ́lẹ̀. James Bet. Ibo ni toilet Adogo. Ó fẹ́ bọ́lẹ̀. Kí ó dé. Fẹ́ yàgbẹ́ ọ̀dẹ́jọ́ tó lọ́dọ̀. Ìgbẹ́. Kẹ́ẹ̀jẹ́ ibo yìí jẹkújẹ ni a máa jẹrọ ká. Mo jẹjẹkújẹ. Ibo níbẹ̀. Gbọ́ o. Ọ̀dọ̀ tèmi ló bá fẹ́ yàgbẹ́ à ń sanwó ni owó. Owó náà máa ń san. Ẹ fowó lẹ̀. Ó parí. Ẹ fi iye kí tó bá jẹ́. Ẹgbà. 100 francs. 100 francs. Tilẹ̀kùn méjì ṣe tiẹ̀ o. Méjì ṣe ti kùmá o. Méjì ṣe tiẹ̀ o. Ẹ̀yin bá ti kóòlì gbòòrò wọ̀nyí. Ẹ méjì ṣe ti kùmá ni méjì ṣe tiẹ̀ o. N kò kọ́ mi àgbàkọ̀ ẹ̀kan ló sẹ́yìn o. Gbọ́ pé ń so. Ẹ̀wà ló jẹ o, ẹ̀wà ni o. Ẹgbọ́. Méjì mi olómi ṣe ti kùmá yẹ o. I don't want peace. I want problems always. Jesus! Adogo comedy, best comedian, funny guy, ó máa pa mí lẹ́rìn anytime tí bá ti wo comedy ẹ̀ orí ló yọ mí mi ò yàgbẹ́ sínú ṣòkòtò Adogo comedy tún gbèdé o. Big town in town. Adogo. Ẹ fún mi change. Only God can settle this case. Gbọ́dọ̀ gàyìn máa ṣe yé. Àti gàyìn. Ẹ wo bí. Ẹ fún mi change. Gbọ́dọ̀ gàyìn máa ṣe yé. Ẹ wo bí jáde. Ẹ fẹ́ mi change. Kí ó dé? Mi ò wo rí ẹ. Ó yẹ jẹ́ fìlà lórí àbí owó scarf. Ẹ fẹ́ mi change jàre. Kódé èèyàn nà dídú ẹ ti burú jù. Èèyàn pupa. Oṣù èdè mò ń gbà ẹ náà ṣòro ẹ̀. Yóò ṣù tán yàrá rẹ̀ gbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún mi. Ìṣòwò ló ń ṣe bàbá yín. Ṣé bójú oṣù sáà? Ọ̀rẹ́ ẹ fẹ́ mi change jàre. Ṣé kì í ṣe bá kúkà ló gbé fún mi? Kí lẹ kọ síbẹ̀? Ìwé náà là wò. Ṣé gbádùn? Ká lọ. Ṣé lè gbádùn? Tí bá gbá. Ká lọ. Ṣé lè gbádùn ṣá? Ọ̀yá ká. Wo bí wo wá. Wo fún wa la wo. Dúró. Ẹni 0 mẹ́ta. Láàrin mi àti kí tó wọ bí kí náà kọ síbí. Mi fúnra lọ́wọ́ ẹ̀bẹ̀ àkókò ẹ̀ fàṣẹ lọ́wọ́ ẹ̀bẹ̀ ló bó ṣù. Àkókò fi ń ṣu lọ́dọ̀ yìí. Yóò ṣù ṣe ìkọ̀tọ̀ lọ. I want problems always. Dáhùn yóò ṣù ṣe ìkọ̀tọ̀. Ṣé èèyàn máa ṣu kò ní tọ̀ ni? Ṣé onìkan wọ̀? Ó fẹ́ bẹ̀rẹ̀ owó ojú mi níbí. Yéé. Ọmọ yẹ ikọ̀ mọ ogun òun pé wúro lẹ́fẹ̀ẹ́. Ẹ fẹ́ gba 900. 900. Àpò kan díẹ̀ lóye. Ó dín pọ̀ mẹ́rin. Wọn kò bí ẹ̀dá. Àpò kan náà ń fún iṣu ibi pẹ̀lú títọ̀. Adogo mojú mi. Ọba tọ̀. Ó fẹ́ gba 900. Dúró ọba tọ̀ pọ́n mẹ́rin. Ọba yàgbẹ́. Àpò kan ó dín pọ́n mẹ́rin. Kó tọ́ mẹ́rin. What type of plane is? Ṣé nǹkan tí wọ́n kọ sí nígbà tẹ́lẹ̀ tẹ́wọ̀ bí lélẹ̀? Àpò kan ló wọ ibi lọ́sọ̀ yẹ. Ní kíni? Wọ́n. Adogo farabalẹ̀ o. Mi ò gbádùn o. Àpò kan wọ́n bí. Ṣé ojú ẹ̀? Sí ojú ẹ̀. Mo ní kò sí ojú ẹ̀. Obi farabalẹ̀ o. Lọ wo bóyá mo yàgbẹ́ síbí àbí mi ò yàgbẹ́ sójú ẹ̀. Lọ wo mo yọ̀ǹda fún ẹ. Lọ wo. Ẹ̀rọ lọ́wọ́ mi. Pọ́nmẹ́rin lọ́wọ́ ẹ̀. Pọ́nmẹ́rin lọ́wọ́ mi. Ẹ̀gbá ṣe ń jì. Kí ló dé tó fi parọ́? Kó lè dáná ni, kó lè yá náà. Ẹni tó ń parọ́ ṣe kí ni? Àjàlẹ̀ àtọ̀ times bet.
ata isbet kí ni ẹ́. Isbet. Kí ni ẹ́. Isbet. ẹni tó ń pọwọ́ ṣe kí ni. Ajali àtàtà Isbet. kí wá ni ẹ́. Adogo. tó bá mọ̀ pé ó lè ní ẹ kó pè mí ó dàbọ̀ o ó dọjọ́ re. kí ni ẹ́. Adogo. kò sí wàhálà. Àfọlì jọ padà wọ̀. Ìjọ ìmí yẹn irun jọ padà wọ̀. Adogo. èló lówó ẹ. Àpọ̀ mẹ́rin. pọ́n mẹ́rin. $100. olórí burúkú. ó yá mú àpò kan yẹn wá kó wá gba ṣẹ́ńjì. àpò kan wá. owó mi nílé náà ló sọ. kò sí wàhálà mò ń bọ̀. Bí o fún mi ní pọ́n mẹ́rin. màá fún ẹ pọ́n mẹ́rin. Òun ní pọ́n mẹ́rin lọ́wọ́. mo ní lọ́wọ́ dáadáa. tó bá jáde má ṣe wèrè o. tó bá jáde má ṣe. ṣé ò ní ṣe wèrè. Ìyá fún wèrè ká ṣe mí. Bọ́lá bèbè tí ò lè rè. ó fọwọ́ láì fún. Tilẹ̀kùn yẹn rán. Adogo. Fún mi ní pọ́n mẹ́rin. Adogo. láàrin ẹ̀mí àti ẹ ká má pàdé mọ́. I want problems. ikú dé. ìwọ. Jesus!